Hallelujah. Èní ni ọjọ́ kẹwàá nínú àdúrà pípa ìrònú ọ̀tá. Jẹ́ ká kọrin báyìí. Hallelujah ni wọ́n máa kọ. Hallelujah sí ìwọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn tọrọ kọ. Hallelujah ni wọ́n máa kọ. Hallelujah sí ìwọ Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn tọrọ kọ. Hallelujah. Jẹ́ ká gbàdúrà báyìí. Ọlọ́run dìde. Jẹ́ kí agbára rẹ kó dáàbò bo gbogbo àwọn olùṣọ́ àgùntàn òtítọ́ ní ilẹ̀ adúláwọ̀. Olúwa dáàbò bò wọ́n, Olúwa pa wọ́n mọ́, Olúwa dáàbò bò wọ́n lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo àwọn olùṣọ́ àgùntàn òtítọ́, gbogbo àwọn tó ń finú kan sin Ọlọ́run ayérayé nílẹ̀ adúláwọ̀ yìí, Olúwa ó jẹ́ dáàbò bò wọ́n, pa wọ́n mọ́, dáàbò bò wọ́n, pa wọ́n mọ́, pa wọ́n mọ́. Bí ẹyin ojú rẹ, Olúwa pa wọ́n mọ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run dìde, gbé ìjọ wòlíì àti ìjọ aládùúrà dìde ní ilẹ̀ adúláwọ̀ yìí, ní ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa gbé wọn dìde ní gbogbo ìlú àti abúlé ní orúkọ Jésù. Àwọn ìjọ tí yóò ṣílẹ̀kùn rẹ̀ sílẹ̀ fún àdúrà ìṣọ́nà nígbà gbogbo, ní gbogbo ìgbà, ní gbogbo wákàtí, fún wákàtí 24 nínú ọjọ́. Olúwa gbé wọn dìde, Olúwa gbé wọn dìde. Àwọn ìjọ wòlíì, àwọn ìjọ ẹ̀mí, àwọn ìjọ tó ń gbọ́ Ọlọ́run, tó ń ṣèfẹ́ Ọlọ́run, àwọn ìjọ aládùúrà lórúkọ Jésù tó ń fi wákàtí 24 gbàdúrà nínú ọjọ́. Olúwa gbé wọn dìde, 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 gbé wọn dìde lórúkọ Jésù. Lórílẹ̀-èdè Nàìjíríà, Olúwa gbé wọn dìde. Nílẹ̀ adúláwọ̀, Olúwa gbé wọn dìde, Olúwa gbé wọn dìde ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí gbàgede àdúrà gbígbà kó wà ní gbogbo ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. Olúwa gbé gbàgede àdúrà dìde ní orílẹ̀-èdè yìí. Àwọn tó ń fàdúrà jagun, àwọn tó ń fàdúrà ṣẹ́gun, Olúwa gbé wọn dìde, gbé wọn dìde, gbé wọn dìde, gbé wọn dìde ní orúkọ Jésù. Àwọn tí yóò wọnú àdúrà lọ nígbà gbogbo láì dẹ́kun. Olúwa gbé wọn dìde. Àwọn ìjọ Olúwa tí yóò máa gbàdúrà, àwọn ìjọ aládùúrà, ó yá gbé wọn dìde. Tí gbogbo ilé àdúrà tí a ti ṣátì yóò fi sọjí padà lórúkọ Jésù. Gbogbo ilé àdúrà tí a ti ṣátì, ó yá ẹ máa gba ìsọjí, ẹ máa gba ìsọjí, ẹ máa gba ìsọjí lórúkọ Jésù. Ẹ máa gba ìsọjí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. A ṣètò ìdájọ́ òdodo, ìwà funfun, ìgbàlà, ìṣọ̀kan sínú ọ̀run fún ìjọ orí òkè náà ti ṣe ìyanu ní orúkọ Jésù. A ṣètò òdodo Ọlọ́run, ìwà funfun, ìgbàlà, ìṣọ̀kan. Olúwa sínú àwọn ọ̀run fún orí òkè náà ti ṣe ìyanu ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Akéde ìjọba Kristi Jésù lórí ìjọ yìí. Akéde ìjọba Kristi. Olúwa wá jọba lórí ìjọ yìí, lórí ìjọ orí òkè náà ti ṣe ìyanu. Ó yá jọba, Olúwa jọba, Olúwa jọba, Olúwa jọba, Olúwa jọba ní orúkọ Jésù. Ayérayé, akéde ìjọba Kristi lórí gbogbo agbára òkùnkùn pátápátá nínú ìjọ yìí. Ó yá kó agbára Kristi, ìjọba Kristi, ó yá borí gbogbo agbára òkùnkùn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìrònú òkùnkùn tó lòdì sí ìjọ orí òkè náà ti ṣe ìyanu, ó yá kú lórúkọ Jésù, kú lórúkọ Jésù, kú lórúkọ Jésù, kú lórúkọ Jésù, kú nípa iná, kú nípa àrá lórúkọ Jésù. Bíbélì wípé èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń bínú fùfù. Gbogbo ìbínú fùfù àwọn orílẹ̀-èdè òkùnkùn, gbogbo ìrònú òkùnkùn, ó yá tó lòdì sí ìjọ orí òkè náà ṣe ṣiṣẹ́ ìyanu. Ó yá máa kú, ó yá kú, ó yá kú, ó yá kú, ó yá kú lórúkọ Jésù. Ó yá kú dànù, kú dànù, kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹnu bodè búburú yòówù, ẹnu ọ̀nà òkùnkùn àti àwọn fèrèsé tí èṣù àti àwọn òjíṣẹ́ rẹ̀ tán gbé kalẹ̀ láti dènà mi sí ìṣe rere, ó yá gba ìparun, gba ìparun, gba ìparun nípa iná, gba ìparun nípa àrá, gba ìparun ní orúkọ Jésù. Bíbélì wípé ẹ gbé orí yín sókè, ẹ̀yin ilẹ̀kùn, kí a gbé yín sókè, ẹ̀yin ọ̀nà. Lórúkọ Jésù. Gbogbo ẹnubodè òkùnkùn, ẹnubodè búburú yòówù, ẹnu ọ̀nà àwọn òkùnkùn àti àwọn fèrèsé búburú àti èṣù àti àwọn òjíṣẹ́ rẹ̀ tí wọ́n gbé kalẹ̀ láti dènà mi sí ìṣe rere, ó yá gba ìparun lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun, gba
Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run alágbára o, ó yá jó dérú gbogbo ẹnubodè àpáàdì tó ń dènà mi láti dé ibi ìlépa mi láyé. Ó yá gbé wọn mì, ó yá jó wọn dérú, ó yá finá jó wọn dànù, finá jó wọn dànù, finá jó wọn dérú, finá jó wọn dànù, finá jó wọn dérú lórúkọ Jésù. Dáná sun wọn, finá pa wọ́n run, finá pa wọ́n run lórúkọ Jésù. Ọlọ́run alágbára, ó yá jó gbogbo ẹnubodè àpáàdì dérú. Àwọn ẹnubodè àpáàdì tó ń dènà mi láti dé ibi ìlépa mi, ó yá jó wọn dérú, ó yá jó wọn dérú. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ilẹ̀kùn, kí a gbé yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Ó yá jó dérú ní orúkọ Jésù. Gbogbo ẹnubodè òkùnkùn, ó yá máa jó dérú tí ò jẹ́ kí n kọjá lọ síbi ìṣeré. Ó yá jó dérú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ẹ̀mí òkùnkùn tó dúró lòdì sí mi, àkókò rẹ̀ dópin. Àkókò rẹ̀ ti dópin. Mo gbé ọ dè, mo sì lé ọ jáde ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí òkùnkùn tó dúró lòdì sí ayé mi, tó dúró lòdì sí ìṣeré mi, tó dúró lòdì sí iṣẹ́ ọwọ́ mi, lórúkọ Jésù. Àkókò rẹ̀ dópin lónìí o. Ó yá mo gbé ọ dè, mo lé ọ jáde, mo gbé ọ dè, mo lé ọ jáde, mo gbé ọ dè, mo lé ọ jáde ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa dìde, gbé mi lọ síbi ipò mi láyé nípa agbára rẹ ní orúkọ Jésù. Ipò tó yẹ mí, ipò tẹ́yìn Ọlọ́run ní fún ayé mi. Ibi àyè ńlá, ó yá gbé mi débẹ̀. Olúwa nípa agbára rẹ, gbé mi débẹ̀, gbé mi débẹ̀, gbé mi lọ bẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run dìde, Olúwa dìde, gbé mi lọ síbi ipò mi láyé nípa agbára rẹ. Gbé mi lọ síbi àyè ńlá, gbé mi lọ síbi gíga, ibi àyè ńlá ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Jẹ́ kí ọ̀pá ẹ̀yìn àwọn ọ̀tá mi ṣẹ́ dànù ní orúkọ Jésù. Jẹ́ kó fọ́ sí wẹ́wẹ́. Ọ̀pá ẹ̀yìn àwọn tó dúró lòdì sí ayé mi, àwọn ẹ̀mí kẹ́mi, àwọn ipá kípá, ó yá ọ̀pá ẹ̀yìn wọn kó máa fọ́ sí wẹ́wẹ́. Olúwa fọ́ wọn lẹ́pà ẹ̀yìn, fọ́ wọn lẹ́pà ẹ̀yìn, fọ́ wọn lẹ́pà ẹ̀yìn. Gbá wọn légungun ẹ̀rẹ̀kẹ́, gbá wọn légungun ẹ̀rẹ̀kẹ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo fọ́, mo sì tú ara mi sílẹ̀ kúrò lọ́wọ́ agbára kágbára tó ń dè mí mọ́lẹ̀. Láti má ṣe ṣiṣẹ́ lòdì sí àwọn ìwà búburú. Ìwà búburú àwọn ọ̀tá mi. Ó yá mo fọ́ yín dànù, mo fọ́ yín dànù lórúkọ Jésù. Agbára kágbára tó ń dè mí mọ́lẹ̀ tí ò jẹ́ kí n lè ṣiṣẹ́ lòdì sí àwọn ìwà búburú lórúkọ Jésù. Ó yá mo fọ́ yín dànù, mo fọ́ yín dànù. Mo tú ara mi sílẹ̀ kúrò lọ́wọ́ yín lórúkọ Jésù. Mo fọ́ yín dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Arúgbó ọjọ́, nípa àánú rẹ̀, ó yá rán ìrànlọ́wọ́ áńgẹ́lì sí mi. Olúwa ẹ̀mí rẹ̀ lórúkọ Jésù nínú àdúrà yìí Olúwa, rán ìrànlọ́wọ́ áńgẹ́lì sí mi. Lónìí Olúwa, nípa àánú rẹ̀, rán ìrànlọ́wọ́ áńgẹ́lì sí mi láti ràn mí lọ́wọ́ lójú ogun. Olúwa ràn mí lọ́wọ́ lójú ogun. Ayérayé mi ò gbọdọ̀ ṣubú lójú ogun, ṣàánú fún mi. Olúwa nípa àánú rẹ̀, arúgbó ọjọ́, nípa àánú rẹ̀, wá rán ìrànlọ́wọ́ áńgẹ́lì sí mi láti ràn mí lọ́wọ́ lójú ogun. Olúwa wá ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Nípa àánú rẹ̀ Olúwa, farahàn ní ojú ogun ayé mi. Olúwa farahàn, Olúwa farahàn. Ìwọ tó farahàn ní ojú ogun Dáfídì, tó jà fún Dáfídì, tó jà fún Ábúráhámù, ó jà fún àwọn ènìyàn nínú Bíbélì. Olúwa jà fún mi. Farahàn lójú ogun ayé mi, farahàn lójú ogun ayé mi. Farahàn Jésù, farahàn Jésù, farahàn lórúkọ Jésù. Kí o sì fòpin sí gbogbo iṣẹ́ èṣù àti àwọn òjíṣẹ́ rẹ̀ nínú ayé mi, nínú ẹbí mi, nínú iṣẹ́ mi lórúkọ Jésù. Olúwa fòpin sí gbogbo iṣẹ́ èṣù tí wọ́n ṣe lòdì sí ayé mi. Olúwa fòpin sí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ké hallelujah.